A tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. We thank you once again Ẹ tún kó wa jọ nírọ̀lẹ́ yìí. for gathering us together this evening. A dúró gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ tẹríba níwájú yín. We are here as children and we humble before you. Ẹ̀yin lẹ ti ń kọ́ wa láti ìjárùn. You've been the one teaching us since 5 days ago, Tí ẹ̀dẹ̀ ti ń tolé ayé wa. and you've been restructuring our lives. Kódà ẹ ń jẹ́ kárí ní ọkàn wa ń balẹ̀. Even you allowed us to see you and we have rest of Nítòótọ́ lẹ mind. kó wa sójú ọ̀nà tó jáde sí ayérayé. It is true that you taught us the way that leads to eternity. Àwọn ojú yín lálẹ́ yìí. We are looking up unto you. Àwọn kan tó kù tẹ́ fẹ́ ká mọ̀ nínú ìpàdé yìí. And the rest you want us to know in this gathering, Sí wa níyè kó yé wa. open our understanding, O Lord. Sí wa níyè kó yé wa. Open our understanding that we might understand. Jẹ́ ká di ọwọ́ agbára rẹ mú. Let's hold on to your mighty hand. Ní orúkọ Jésù Kristi ló wà ní agbára. Amen. Iṣẹ́ ìránṣẹ́ Kristi fún ìjọ lónìí. Christ's ministry for the church today. Mo ti ṣe ìfilọ̀ àkòrí tí a lò níbẹ̀ lálẹ́ yìí. I've made the announcement of the theme for the night. Mo ní kókó kékeré tó kẹ́yìn. I said the last Ó topic dẹ̀ lágbára díẹ̀. which is somehow mighty and powerful. Lẹ́yìn ìgbà tí Jésù kú After the death of Jesus, tó fi parí ìyà wa through which he ended our suffering, tó jíǹde láti dá wa láre. and he resurrected to justify us. In other words, ó rà wá padà lọ́wọ́ gbogbo nǹkan tí Ádámù kó wá. He redeemed us from all curses of Adam that he brought upon us, Ó wá fún wa láàyè láti déwájú Olúwa. and he gave us access to the presence of God. Ó wá lọ jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. And he went on to sit on the right hand of God. Ibẹ̀ ló ti máa padà wáyé From there, he will come back to the láti wá world jọba to reign lórí àga Dáfídì. on David's throne, Ìrìnàjò yẹn ló fi máa kó ìjọ wọnú ayérayé ológo. through which he will put the church or carry the church to the glorious eternity. Kí iṣẹ́ ikó lè ṣeé ṣe. And for this word to be Ẹ má gbàgbé possible, mo ní ó jókòó lọ́wọ́ ọ̀tún ọlá ńlá don't lónìí. forget that I said he Mi ò ní sitting tẹnu mọ́, on mo the ti fọjọ́ majestic márùn-ún láti lò yẹn. hand of God, the right hand of Ọwọ́ ọ̀tún ọlá ńlá ló God. jókòó sí lónìí. He is sitting on the majestic right hand of God today. Àkórí alẹ́ mo sọ pé The topic for tonight, ó rìn nínú ìjọ. he is walking in the midst of the church. Ìwé ìfihàn Revelation, orí ìkíní Revelation chapter 1. Revelation 1. ẹsẹ̀ ẹtì ẹ̀kọ́kọ́ wo orí kejì ẹsẹ̀ ìkíní Let's first look at torí èdè tí mo examine yá lò. chapter 2, verse 1. Èdè tí mo Kí áńgẹ́lì ìjọ Yes. Jésù kọ̀wé. Ẹ̀hẹ́n. Nǹkan wọ̀nyí lé ẹni tí ó mú ìràwọ̀ méje náà Unto sí the ọwọ́ ọ̀tún angel rẹ̀. of the church of Ẹni tí ń rìn lé àárín ọ̀pá wúrà fìtílà Ẹ o, méje náà èdè wípé àkórí ẹ̀kọ́ alẹ́ inú That is the ẹni topic. yìí ó gbé ìràwọ̀ méje lé ọwọ́ ọ̀tún. Holding the 7 stars in his right hand, Ó wá rìn láàárín ọ̀pá fìtílà méje. and worked in the midst of the 7 golden candlesticks. Kéèyàn kó yé wa. So that we understand this, Ẹ jẹ́ ká padà sí orí kìíní. let's go back to chapter 1. Torí oní nǹkan ló tún Bíbélì ló máa ń túmọ̀ ara rẹ̀. Bible usually explains itself. Ìran tí Jòhánù rí. The vision that John saw, Jésù wá mú kìnní kan lò níbẹ̀. Ó Jesus pè yẹn made use láti of a particular thing there. That is what we ẹ bọ́ sí ẹsẹ̀ understand. kejìlá ìkẹtàlá ẹ máa kà lọ. Verses mo sì yí padà láti verse wo ohun tí 12. ń bá mi sọ̀rọ̀. Yes. And I Nígbà came tí to mo yí see the padà, voice that spoke with me. mo rí ọ̀pá fìtílà wúrà méje. I saw 7 Ẹ máa gbọ́ o. golden candlesticks. Ìran tí Jòhánù rí. The vision that John saw, Ìran yẹn ó farajọ bí That tẹ́ḿpìlì tàbí àgọ́ Mósè ṣe rí. Mo rí ọ̀pá just fìtílà like the tabernacle wúrà of Moses, méje. I saw 7 golden candlesticks. Ìran tọ̀run nìyẹn Bíbélì ń That sọ̀rọ̀. was a Àti Yes. láàárín àwọn ọ̀pá fìtílà náà, Yes. ẹnìkan tí ó dàbí ọmọ ènìyàn. Mo rí láàárín ọ̀pá fìtílà wúrà I méje ọ̀hún. saw in the midst of the 7 Ẹnìkan candlesticks ó dàbí ọmọ ènìyàn. one Tí like àwọ̀ unto ní the aṣọ son of tí ó man kanlẹ̀ bí ẹsẹ̀. Àwọ̀ ní aṣọ tí ó kanlẹ̀ bí ẹsẹ̀. was clothed Tí a with sì a fi garment àmùrè down wúrà to the jù bí foot, ẹ̀gbẹ́. and that about the pass with a golden girdle.
orí rẹ̀ àti irun rẹ̀ funfun bí ẹ̀gbọ̀n òwú. Yes. Head and his ears were white like wool, Ó funfun bí snow. as white as snow, Ojú rẹ̀ dàbí ọ̀wọ́ iná. and his eyes ó ti tó were ìgbà as tí a Jòhánù rí fire. ìran yẹn tán When John saw this vision, ẹ lè délé parí ẹ̀ ṣe ló wólẹ̀ he worshipped. ó ní mo dàbí ẹni tó kú I was like someone who ní was bàbá dead. wa gbọ́wọ́ lé pé And èmi ní his father had ẹni tí to ó place his hand ti on kú. him, and I was the person who had Ẹ̀ka died. ẹsẹ̀ ìkẹtàdínlógún Let's read verse Nígbà tí 17. mo rí i, nígbà tí mo rí i mo wólẹ̀ lé ẹsẹ̀ rẹ̀ bí ẹni tí ó kú. And Yeah, when I right. saw him, I fell at his feet as dead. Ó sì fi ọwọ́ ọ̀tún rẹ̀ lé mi. And he laid his right hand upon me, Ó ń wí fún mi pé, saying unto me, má bẹ̀rù, fear not, èmi ni ẹni ìṣáájú I am the first àti ẹni ìkẹyìn. and the last. Èmi ni ẹni tí ń bẹ láàyè I am he that liveth tí ó sì ti kú. and was dead. Sì kíyèsí, And behold, èmi tí ń bẹ láàyè sí títí I láé. am alive forevermore. Àmín. Amen. ó ti tó gbogbo wa tó ń ka bíbélì yẹn The Bible readers, ẹ dárúkọ ẹni tó ń sọ̀rọ̀ fún Jòhánù let's níbẹ̀ mention the person who was talking to John there. Jesus. pé òun ló rìn láàrin ọ̀pá fìtílà méje That I was the one who walked in the midst of the seven golden candlesticks. ẹni tó rí láàrin yẹn ló wá fọwọ́ lé pé èmi ni This person, èmi ni it was this person that laid his hand upon him that I am he. bẹ́ẹ̀ ló wá sọ pé And kọ he said, ìwé kalẹ̀ ohun tó rí o write these things that you've seen. ohun tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ kọ́ What is ohun tó presently máa kù right? lẹ́yìn ọ̀la tí mo máa fi hàn ọ́ kọ́. And what will sprout out or will sprout up, ìgbà ló wá the scripture, túmọ̀ write it down. ìgbà ló wá túmọ̀ nǹkan tó rí fún ẹsẹ̀ He òun explained the meaning of what he has seen. ìran tó rí yẹn ó wá fún ní That ìtumọ̀ rẹ̀ vision that Bíbélì John sọ̀rọ̀. saw, Lóhùn ìjìnlẹ̀ ẹsẹ̀ ìràwọ̀ méje náà. ìràwọ̀ méje tó rí lọ́wọ́ ọ̀tún Tí mi ìwọ rí lé ọwọ́ ọ̀tún mi. tó rí lọ́wọ́ ọ̀tún mi Àti ọwọ́ àti ọ̀pá wúrà fìtílà méje náà. àti ọ̀pá wúrà fìtílà méje náà Ìràwọ̀ méje ni àwọn áńgẹ́lì ìjọ méje náà. ìràwọ̀ méje The seven ní stars, ìtumọ̀ áńgẹ́lì ní the òjíṣẹ́ meaning of angel is ministers. àwọn òjíṣẹ́ They are ministers tó ń ṣiṣẹ́ nínú ìjọ méje that are working bá ti ń ka Bíbélì in the midst of seven churches. adárúkọ ìjọ méje tí a ní kí Jòhánù kọ̀wé sí These seven churches were mentioned in ní the òkàbẹ Bible ní. that John was asked to write to. Àwọn ní àwọn olùṣọ́ tàbí àwọn òjíṣẹ́ tó wà nínú ìjọ méjèèjì yìí That is àwọn the ní mo gbélé ministers. ọwọ́ yẹn These ìràwọ̀ angels, ni these wọ́n tó ń ministers, tàn. they were the ones that They are were. They are stars Ẹ that dábìí lóhùn. are They shining. were. They are stars that are ìràwọ̀ tó shining. ń tàn. Stars that are Ọwọ́ shining. ọ̀tún mi ni mo dẹ̀ gbé wọn lé. I put them in my right Torí hand. ẹ̀kọ́ alẹ́ ò ṣe ìràwọ̀ méje. Because the teaching of tonight Ní is not ṣàlàyé on ìràwọ̀ seven méje. stars. I will Bẹ́ẹ̀ explain kíyèsára. that. But Tó bá take ti jẹ́ care, ìjọ Ọlọ́run if it is a church of tí God Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ rà that Jesus purchased with his blood, tó jẹ́ ìjọ Ọlọ́run which is the church of God, tó jókòó lérí ìrere that tó jókòó ti ìrere is on the gospel, whose tí a kọ́ lérí the gospel that is ìsìnkú built on àjíǹde the Kristi death, the burial, and tí the a kọ́ resurrection lérí of Christ. ìdúbọ That are Tí a not built or fojú set ṣe. upon any other sacrifice tí a lógbè or tó on ti ṣe charms or tó any jẹ́ pé other charm. agbélérí bíbélì kì wá sí ṣe But are bíbélì placed lásán on the Bible, not just on agbélérí that ẹ̀kọ́ Bible, àwọn but that àpọ́stélì is placed upon the teachings of the bẹ́ẹ̀ ló apostles. sọ pé agbélérí ẹ̀kọ́ àwọn àpọ́stélì It is put àti or àwọn set or òbí built on the teachings of Kristi apostles and fúnra ara apostles. rẹ̀ jẹ́ pàtàkì And òkúta Jesus Christ ìfúnlé himself is the chief cornerstone. àwọn òṣìṣẹ́ The workers, àwọn alábòójútó the bishops, àwọn òjíṣẹ́ the tó wà ministers nínú ìjọ yẹn that are in that church, ọwọ́ ta ni wọ́n wà they are in the hand of Jesus. ọwọ́ ta ni wọ́n wà They are in the right hand of ta ló gbé Jesus. wọn lé ọwọ́ Who is holding them in his irú ọwọ́ hand? wo ló gbé wọn sí What type of hand? gbogbo ló gbé wọn sí Ọwọ́ Right ọ̀tún. hand. ẹ má gbàgbé o Don't forget,
ìgbà tí Àìsáyà ń sọ When Isaiah was talking tó ń pe Ísírẹ́lì ní òjíṣẹ́ mi. and calling Israel, gbé òrò pé mo ti gbàgbé rẹ. that you thought Mi ò that I gbàgbé. forgotten you, I have not Mo kọ́ forgotten you. sí àtẹ́lẹwọ́ I mi. inscribed you upon my Mo palm. kọ́ sí àtẹ́lẹwọ́ I mi. inscribed you upon my hand. So Ísírẹ́lì gẹ́gẹ́ bí òjíṣẹ́ ni. That is Israel Ìjọ. as minister. Àwọn alábàáṣiṣẹ́pọ̀ Kristi The church and gẹ́gẹ́ the bí workers of òjíṣẹ́ Christ as ministers tó ń bọ́ lọ́rùn kójọ. that are gathering for God, Áńgẹ́lì ìjọ the angel of the church tó ń bójútó ìjọ. who cares, oversees the Kì í church. ṣe àwọn ogun ọ̀run rèé o. They are not the host of heaven, but they Ènìyàn are tó ń they are bójútó human ìjọ. beings that are taking Jésù care gbé ní of ọwọ́ churches. These are Màmá the túmọ̀ people yẹn lọ́jọ́ that mi. Christ has put upon Wọ́n his mọ̀ sí right àlàyé hand. lórí àwọn míì tí wọn ò tán máa I'm fẹ́ only fi gbé explaining for those that do not Ibi understand. tí mò ń lọ gangan Where ní I'm going ọ̀pá tonight òfìlà wúrà méje. is the Ẹsẹ̀ seven òkúrò golden ń kà. candlestick. ohun ìjìnlẹ̀ sí ìràwọ̀ méje náà tí ìwọ rí lé ọwọ́ ọ̀tún mi. The mystery of the seven stars which thou sawest in my right hand, àti ọ̀pá wúrà fìtílà méje náà. and the seven golden candlesticks. Yes. ìràwọ̀ méje ni àwọn áńgẹ́lì ìjọ méje náà. The seven stars are the angels of the seven churches. àti ọ̀pá fìtílà méje náà tí ìwọ rí ní And àwọn the ìjọ seven, méje. and the seven candlesticks which thou sawest are the seven churches. Kí ni wọ́n pe ọ̀pá fìtílà wúrà méje tí Jòhánù rí? ìjọ méje. Ìjọ méje. They are seven churches. Àwọn ìjọ méje tí à ń kọ̀wé sí yẹn. These seven churches that are written to, Ká ẹsẹ̀ ogún yẹn lóyìnbó tún kà lédè tó máa yé gbogbo as rẹ̀. to the hidden meaning, the mystery of the seven stars, Ìtumọ̀ ìràwọ̀ méje. the meaning of seven stars. Yes. As to the hidden meaning, the mystery of the seven stars, which you saw on my right hand, Yes. and the seven lampstands of gold. Yes. The seven stars are the seven angels, messengers, Òjíṣẹ́. messengers Àkàrẹ̀. of the seven assemblies, churches, Seven ìpéjọpọ̀ assemblies, tí seven mo ní kó assemblies, kọ̀wé sí. which I told you to write to. Ìwé méje ìwé tá à ń kọ síjọ méje ọ̀hún la máa The rí letter ní written orí to ìkejì them àti can orí be found kẹta in ìwé chapter ìkejì 2 and ìjọ 3. méjèèjì wà ń bẹ̀. Chapter 2 and 3. The seven Mo ti churches parí ẹ̀ o. are there. Yes. And the seven lampstands are the seven churches. Àwọn gangan ní ìjọ méjì. They are seven churches. So ẹ wàá wo tí ẹ bá wá ń ka ìtàn ìjọ yẹn. If we read the history of the church, Kókó àkọ́kọ́. the first point, Ó rìn láàárín ìjọ he walks in the midst of the church láti pèsè ìjọ sílẹ̀ to prepare fún her ìgbàsókè. for the rapture, Láti pèsè wọn sílẹ̀ to prepare fún ọjọ́ tí a pín ìjọ lérè. for the day that church will be rewarded. Tó máa mú kókó yẹn lọ. Before I explain the Jésù point, ti sọ̀rọ̀ kan kó tó lọ. Jesus has spoken a particular word Nígbà tó before ní ká lọ sí he went gbogbo ayé. out. When he said that we should go to all Kí a máa nations kọ́ gbogbo orílẹ̀-èdè gbogbo. and teach all Nínú nations. Mátíù orí etí In ẹsẹ̀ ogún. Matthew chapter Ó 18, ní verse 20, kíyèsí. he said, Mo Behold, wà pẹ̀lú yín I am with títí you dé òpin ayé. to the end of the ages. Tó wà pẹ̀lú wa. That he is with us, Òun ló fi jẹ́ pé ìgbà tí ìjọ ń gbanú inú níbí ní í kọjá. so that when the church is passing through tribulation, Tó jẹ́ pé Jòhánù nígbà yẹn gẹ́gẹ́ bí olórí that ìjọ John, Ọlọ́run as the lápapọ̀. head of the church, Tí gbogbo àwọn general overseer them, òṣìṣẹ́ tán jọjọ ń báṣẹ́ bọ̀ ti kọjá lọ sí that ayérayé. many of the ministers that Paul ti they lọ, work together Pétérù have ti lọ, gone. Paul have Bàtímémù ti gone, lọ, Paul have gone, Thomas Peter ti have lọ, gone, Thomas has gbogbo wọn ti gone. lọ. All of them are Ó wá kù gone. Jòhánù nìkan láàárín àwọn It méjì. remains only John among the 12 Lára àwọn disciples. jẹnẹrẹ́sẹ̀ tó bá Jésù rìn. Among the generations that walk with Jesus, it remains only Kódà John. àwọn second generation gan ọ̀gọ̀rọ̀ ti lọ. Even the second generation, many of them have passed on. Àwọn third generation gan ọ̀gọ̀rọ̀ ti ń kọjá Even lọ. for the third generation, many have passed Ṣùgbọ́n on. Ọlọ́run máa dá ẹ̀mí Jòhánù sí.
God himself spared the life of inú níbí John, ni tó gbóná dìde sí ìjọ. and great tribulation rose against the church. inú níbí ni yẹn ni Jòhánù wà ní erékùtù In Pátìmò. the midst of this tribulation, John was in the wọ́n island of kókó lọ Patmos. fún. He was thrown there for him to die, gẹ́gẹ́ bí ìtàn ti fi yé wa. according to lẹ́yìn ìgbà tí history. wọ́n ti dín nínú agbada bí After bàtà bá he di had àkàrà been èkó gbóná fried in hot oil, tí ò tó tí ò and he kú. didn't fry, he didn't die, wọ́n wá ní abàmì ẹ̀dá and rẹ̀. said, "This is a demon." ẹ jẹ́ ká lọ sọ sínú erékùtù Pátìmò. Let's throw him into the island of Patmos. Ọlọ́run á fi ayé rẹ̀ dójú ti ọ̀tá rẹ̀. To shame your enemies. Ọlọ́run á fi ayé rẹ̀ dójú ti ọ̀tá rẹ̀. To make the enemies Fún ashamed. erékùtù yẹn ló wá wà. He was in this island of Patmos Tí Jésù olùgbàlà olórí ìjọjọ. when Jesus, the head of the church, appeared to him. Ẹ rí i pé iṣẹ́ àkọ́kọ́ tọ́lọ́run fi lé lọ́wọ́. The first ministry that Jesus Ó fẹ́ for kí Jòhánù mọ̀ pé he wanted John to gbogbo know tí that ìjọ ń gbà á kọjá lóhùn yẹn mi ò kúrò láàrin ìjọ o. Mi ò travel. the ministry of the church that Wọ́n ní he mi ò didn't travel. He didn't travel. Mi ò àárín ibẹ̀ ni mo wà ní I am still in their midst. Ṣẹ̀dẹ̀ rí àwọn áńgẹ́lì tó ń wò tí wàhálà ń bá yẹn. And you can see the Wọ́n angels fi that bá are in wàhálà ní tribulation. ọwọ́ ọ̀tún mi ni mo They gbé are wọn only sí. passing through tribulation. I have placed them on my right Àárín hand. ìjọ ni mo wà. I am still in the midst of the church. Kéèyàn yí ọ. Pé ìjọ ń gbanú ìṣòro kọjá. That the church is passing through. Pé ìdílé rẹ̀ ń gbanú wàhálà That the kọjá. family is passing Kò through túmọ̀ sí pé challenges. Jésù lọ sí ìrìn àjò. It doesn't mean that Jesus Kí ni is mo on wí? my journey. It doesn't mean that Jesus is on my journey. Kódà lọ́gọ̀ọ̀rọ̀ ìgbà tí ìjọ bá ní àṣìṣe. When church is Tí ìjọ ń ṣe àwọn nǹkan kan tí ò dáa tó lójú when Jésù. the church is not doing Kò something lọ. good in Kò lọ. presence of Jesus, Tí mo ní kò ṣe. the presence of Jesus lọ. doesn't mean that Christ has forsaken them Ìjọ or rẹ̀. left the church. Tó fi ẹ̀jẹ̀ rà. It is his church that he purchased with his blood. Sòkọ́kọ́ ẹ̀ balẹ̀ kó tí kò nù lé mi o. He hasn't left your family Wọ́n ló lè sá in lọ. your home, but you may run Wọ́n ló lè away. tilẹ̀kùn mọ́ pé mi ò You fẹ́ rí may i. close your door against him that don't want to Ṣùgbọ́n ní see him. tiẹ̀, But for him, olùṣọ́ àgùntàn tí ò í fi àgùntàn lẹ̀. he is the shepherd that will never abandon the sheep. Ẹ wá wo àpẹẹrẹ díẹ̀ báyìí. Let's see some examples. Bí ìjọ ṣe jẹ́ kí mi lólédè Yorùbá ìforíjì mi o. Bí ìjọ ṣe lóòórùn tó kí wọ́n kẹ̀tọ́ àárín ìjọ. Thinking as the church is, as Ó wá corrupt bẹ̀rẹ̀ church sí mú àléébù is, kankan and tó yẹ kẹ́lì kankan mú kúrò tó fi máa lè bá ìgbàsókè lọ ló ń yọ ọ́ jáde nínú ayé ìjọ is kan. bringing out the bad Ṣùgbọ́n ẹ̀bẹ̀ ló wà. something that will not Kò make sọ pé them àtúgbòdúgbò yìí. taking it out, removing Àtúgbòdúgbò yìí. but he didn't say that Kò just lè do ṣe it. é. He will never Ṣé do bóun ló that. sọ fún àwa alábòójútó? He told the overseer Ẹ jẹ́ kí wọ́n máa dàgbà pọ̀. that let Bẹ́ẹ̀ them bẹ́ẹ̀ grow ló wí. together, let them grow Àtẹ̀kù together. àti Both Kete káwọn méjèèjì máa and ṣe kéne. wọ́n máa dàgbà Dàpọ̀. Let them Ọjọ́ grow ìkórè ń together. bọ̀. That a day Kí of lòun ní harvest is àìsàn tó coming. kọ́ wa lẹ́kọ̀ọ́ yẹn? Kí lòun gan ṣe wá máa jáde nínú ìjọba? How is he? Ìgbò rẹ̀. How is he going to do Èsù it by burúkú leaving the bó church? ṣe wù ọ That yẹn. as I'm Ọmọ looking at àpáàdì you, fòfé ló don't lọ. go to hell like that. Jésù ò ṣe yẹn. Jesus will never do that. Ó mọ̀ ìpè ènìyàn ni. He knows that we are mere human beings. Ikú oró ló fi gbà wá. I deliver us by Ẹ̀mí rẹ̀ ló faith. dà á lẹ̀ torí ṣe wọ́n. He surrendered his life for us. Ìgbàlà tó fún wa ó pè. The salvation Ó gbogbo ló fẹ́ ṣe gave us láti mú ọjọ́ fún ayérayé ológo. He did everything Wọ́n ló to lè make lé us ìlọ́mọ. worthy Wọ́n ló for lè- the eternal home. Ṣùgbọ́n ní tiẹ̀, But as for him, a máa dùn ọ́. he will be trying to hold you. Ẹ jẹ́ ká ka Bíbélì. Let's read the. Ẹ bọ́ sí rírìn láàrin ìjọ láti pèsè ìjọ sílẹ̀ fún ìgbàsókè. Working in the midst of the church to prepare our Orí future. ìkejì ẹsẹ̀ ìkejì Chapter 2 ìkẹta verse 2 ẹ̀jẹ̀ and nǹkan 3. díẹ̀ Bíbélì. ìmímọ̀ iṣẹ́ rẹ Bẹ́ẹ̀ni. I know your industry Àti làálàá rẹ. the various toil Ìfaradà and rẹ. trouble and Ìjọ your Éfésù patient nìyẹn. endurance. That is if you Mark. talk. àti bí ara rẹ kò ti gba
ẹ̀rí bó ṣe sọ̀rọ̀ lórí ìjọ yẹn dáadáa. See ẹ how wá bọ́ sí he ẹsẹ̀ said karùn-ún. upon the church. Let's go to verse 5. nítorí náà wọ́n ti di kí Therefore, remember them from what I kó o sì ronú pìwàdà. ẹsẹ̀ kẹrin àti repent, wọ́n change ti the fi inner bẹ́ẹ̀ man àkọ́kọ́ with rẹ̀ your sílẹ̀. mo rí Because kíní you kan have- sí ọ. kíní kan wà tí ò ní jẹ́ kó o bá mi lọ. I've seen something against you. I kíní have kan wà something tí ò fi ní bá mi against rìn you. o. There is something that will not make you to work with me. ṣùgbọ́n Kúrò. èyí tí wí sí ọ kúrò pé ìwọ ti fi ìfẹ́ rẹ̀ kúrò ṣàkóso ó ti tó. ẹ wá bọ́ sí That's your ẹsẹ̀ first love. ìjọ àkọ́kọ́ ẹ bọ́ sí ẹsẹ̀ kẹjọ. Let's go to verse ẹgbẹ́ nu 8. lèyí. yes. àti sí áńgẹ́lì ìjọ ní sílà And ọ̀wé Yes. the messenger of their nǹkan wọ̀nyí ni ẹni tí í ṣe ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn wí. These are the words of the first ẹni and tí the ó ti last. kú tí ó sì tún yé. ó wá bọ́ sí and came to life ẹsẹ̀ again. ìkẹwàá Verse 10. ìkẹwàá ìkọkànlá. má ṣe bẹ̀rù ohunkóhun tí ìwọ ń bọ̀ wá Fear jẹ́. nothing that they are about to stop. kíyèsí Behold, èsì yóò gbé nínú yín jù sínú the devil túbú is indeed about to throw some of you to prison, kí a lè dán yín wò. that you may be tested. ẹ̀yin ó sì ní ìpọ́njú ní ijọ́ mẹ́wàá. And for 10 days we have affliction. ìwọ sáà ṣe olóòótọ́ dé ojú ikú. Be loyally faithful unto death, èmi ó sì fi adé yìí fún ọ. and I will give you the crown of life. ẹni tí ó bá lé etí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ He fún àwọn who ìjọ. is able to hear, let him listen to and heed what the Spirit says. ẹni tí ó bá ṣẹ́gun kì yóò farapa He nínú who ikú. overcomes shall in no way be injured by the second death. ní kankan ló mú gbogbo ìjọ yẹn pátápátá. One by one. gbogbo ìbàjẹ́ wọn ló rọra ń rí. kò dẹ̀ sọ pé àtúntò gbogbo wọn. kódà ìjọ tó burú jù gan-an jù. ẹ̀bọ́ tí ẹsẹ̀ kẹrìnlá tó burú jù gan-an. The most terrible. ẹ̀bọ́ tí ṣùgbọ́n mo ní nǹkan díẹ̀ wí sí ọ. Nevertheless, I have a few nítorí tí ìwọ ní àwọn tí ó di ẹ̀kọ́ ti ìjọ kan bálámù. àwọn tó gbàgbọ́ Níbẹ̀. rẹ̀ wọlé. You have some people there who are saying ẹni tó kọ́ bálákì láti mú ìkọ̀sẹ̀ wá síwájú àwọn ọmọ àwọn tó ìṣẹ́gun ń tó ń jẹ òrìṣà àwọn tó ń kó bàjẹ́ wọ̀ nìyọ nìyẹn. láti máa jẹ ohun tí a parúbọ sí òrìṣà kí ló ní kán ṣe. idol. àti láti máa ṣe àgbèrè. yes. bẹ́ẹ̀ ni ìwọ sì ní àwọn tí ó gba ẹ̀kọ́ àwọn Nikolaitani pẹ̀lú. àwọn ẹlẹ́kọ̀ọ́ di gbogbogbò tó àwọn tí mo kórìíra. yes. ronúpìwàdà bí kò ṣe bẹ́ẹ̀ èmi ò tọ̀ wá ní Repent, or else I will ìwé not ìṣirò visit ẹnu you mi bá wọn and jà. fight against them with the sword kò of sí my ìbá wọn mouth. jà o. He hasn't fought tí them. mo ní kò ṣe. He kò hasn't bá fought wọn them. jà. tí mo ní kò ṣe. He hasn't Ìbá wọn fought jà. them. ó ní kó má jẹ́ kó ń bá wọn jà ló ń ké lọ. He's just telling them that they should not allow him to fight them. ẹ bọ́ sí ẹsẹ̀ kẹtàdínlógún. ẹni tó bá lé etí He tí ó who gbọ́ ohun is tí able ẹ̀mí to sọ. hear, let him listen. ẹni tó bá ṣe èmi ò fi mánà ẹ wá tí ó bọ́ pa sí fún jẹ. orí kẹta. Let's go to chapter 3 now. mo fẹ́ sáré wo ìjọ kan orí kẹta. Chapter àbórí kẹta 3. lẹ̀ ń kà yẹn. àti sáńgẹ́lì ìjọ ní sáàdì ẹsẹ̀ kẹrìnlá ẹsẹ̀ kẹrìnlá mo ti ń kánjú. àti sáńgẹ́lì ìjọ ní laudétì àkọ̀wé. Ẹ̀hẹ́n. nǹkan wọ̀nyí ni ẹni tí jẹ́ àmì wí. These are the words of the ẹlẹ́bi angel. olódodo àti The olóòótọ́. trusty and faithful and true olùpilẹ̀ṣẹ̀ ẹ̀dá ọlọ́run. the origin ìmọ̀ iṣẹ́ rẹ origin of God's pé ìwọ kò creation. gbóná bẹ́ẹ̀ ni ìwọ kò tutù. èmi ìbá fẹ́ kí ìwọ kúkú tutù tàbí kí ìwọ kúkú ṣé gbóná. ẹ rí jọ eléyìí Can see this church kò ṣeéku kò ṣe kéne. is neither cold nor a hot. ò tiẹ̀ mọ̀ bóyá kìrìsìtẹ́nì ni wọ́n o àbẹ́láyé àbẹ́lẹ́sù Or devil, àbábọ̀rìṣà or idol worshipper. wọ́n á ṣe bí kìrìsìtẹ́nì níjọ́ They Sunday appear tó like bá ti Christians on dọ̀rẹ́ Sunday. wọ́n á ṣe bí òrìṣà tó bá They dọ̀jọ́ will go Monday to wọ́n á bó lórí ìṣàṣe idol. tó bá dọ̀jọ́ Tuesday Other àwọn àti day, Muslim ìjẹni wọn They tó bá ti will níjọ́ be Wednesday involved with idol látọ̀dẹ̀ ní worshiping. weekend àwọn olóṣèlú lájọjọ lọ sí ìpàdé olóṣèlú And be involved in politics. They mingle with politicians. wọ́n ṣe ń ké pa And lọ́dún they are hallelujah. carrying and they are crying a ò lè and they are káwọn mọ́bì worshiping kankan hallelujah. wọ́n á tún gbé bíbélì wọ́n á tún They are kà á never in wọ́n á tún máa yan sáàmù wọ́n á bá wọn lórí òkè wọ́n á bá wọn ní kẹtẹ́lẹ̀ ṣùgbọ́n jẹ́kọ́ lóṣèlú dé àwọn ló máa máa gbowó lọ́wọ́ olóṣèlú They will be the Àwọn ones àgbà to láti make money gbowó. for the politicians. gbogbo Nàìjíríà ń pariwo ètò All Nigerians are tí àwọn tó ń gbowó lọ́wọ́ olóṣèlú yẹn ṣé wọ́n á those lọ that ṣọ́ọ̀ṣì collected money from the politicians. Did they go to church? nípa orí ọ̀fẹ́ ọlọ́ọ̀bẹ ni wọ́n bí mi Muslim ò pọ̀ lẹ́kìtì The Muslim tó wà lẹ́kìtì kéré gan Muslims there are ó not kéré gan many. kódà ìlú mi bóyá ìdílé kan They are méjì very small. Maybe Muslim one ò or pọ̀ two ìgbà táwọn ní kékeré gan bóyá fámìlì kan families. When we were young, bẹ́ẹ̀ wọ́n ti lérò bóyá sì ti pọ̀ sí mélòó kò maybe sí there kékeré are now many now. adá wọn mọ̀
We know àtàwọn them. àwọn tó We ń know ṣe them. ìgbà mo ti wọlé ṣàì tí mo ti When délẹ̀ I came to yìí Yusha, bí òṣèlú àtàwọn ọ̀yọ́ ń dé muslim kéré gan the Muslims nígbà mo ti people délẹ̀ are yìí very. muslim kéré gan There are not many. àwọn nìkan ló máa ń nájà Sunday They are the o ones lè rí that ìkẹrẹ go Sunday to gbà mo délẹ̀ yìí market in the chair. ọjà sátidé máa ń wọ́n gan ọjà máa ń wọ́n lọ́jọ́ sátọ̀dé Things are ẹni bá usually fẹ́ ra kàn expensive wọ́n kó lọ sọ́jà sátidé nígbà on yìí Saturday. torí kò sẹ́ni tó máa wá nájà ọjọ́ Because Sunday nobody will Àtàkùn go to màsànyà church àtòkò to market on Sunday. nígbà mo ti délẹ̀ yìí Even when I came to gbogbo Ilesha, títí òkè sàyẹn ò ní rí kan you will never see any shop àwọn open. muslim díẹ̀ It's only few mo lọ́rọ̀ ẹ̀kan Muslims. nígbà yẹn tó jẹ́ pé ọ̀rẹ́ mi yẹn ìjọ Sunday I have máa one ń friend. ṣe kí ló dé tó ń bẹ̀rẹ̀ ìjọ Sunday It was on Sunday I usually olùkún ní prepare kí ló ṣe máa rí kan ọlọ́run máa rí kan ọláwọn kan máa ta nǹkan that ìjọ Sunday là á lọ tá a lọ ra nǹkan they ọbẹ̀ will tí a lọ go sí to market on àwa á máa Sunday to fọ́ buy òkú àti ìṣẹ̀lẹ̀ tó wá ní ingredients. sátidé But we will be struggling to prepare our own soup on Saturday. ó ní ìkan tí máa já tó bá ti di Sunday If ó things ní would have rọ́ọ̀tì become sátidé less, yẹn ó lóun láì it was the rushing of that Saturday that we ọ̀dọ̀ didn't like. brain No, as ògúdà tó fẹ́ ṣe bẹ̀ fún we have ẹnu ara ẹ̀ nìkan ni it was the only one ǹjẹ́ there. ìyẹn jẹ́ kí búrẹ́dì àti àkàrà bá fún wa. That is when Títí we are fún wa. tired of bread and Táàjọ fi pé wẹ̀ akara being ó yẹ born. ká ó yẹ kọ́mọkùnrin náà kó ní àkókò ìgbádùn ìgbà tí yóò fi dáyé. Sometimes they Shout want to enjoy themselves hallelujah. and Hallelujah. Shout hallelujah. Hallelujah. Kí ni mò ń mú jáde bẹ́ẹ̀ ni pé muslim I'm bringing gbogbo out àwọn tó gbowó yẹn those that are àwọn rẹ́fẹ̀rẹ̀dì wà lára wọn we have reverend àwọn lérìdá wà we have àwọn leaders àkókò among wà them we have láwọn tó fi gbowó lọ́wọ́ olóṣèlú those yẹn that are collecting tó máa money mú from the pdp wọn tó politicians. máa óyá Just bring ìyá it. fọ́tò ọ̀yá ẹ̀ka ọ̀sán mẹ́ta. I've post for future where mi ò is gba my tẹ́tà own sọ̀rọ̀ wẹ̀ share. ẹ̀ mú fẹ̀mí ara mi wéwu 30 ni mo máa I gbà óyá jeopardize my life. Kó jáde. I don't want 10,000. Bring 30,000. mo fẹ̀mí mi wéwu fún I jeopardize my life for you. ìyàn ní ṣọ́ọ̀ṣì ni. Those are the church goers. gbogbo àwọn presidential candidates tí a ní lẹ́kìtì All the presidential muslim wà candidates lára wọn bí mi. they had in Ekiti. Kódà, There are Fáyẹmí tó Muslims yin àbí Fáyọ̀sì tó yan ẹnìkan ní dẹ́bùtì fún àbí dẹ́bùtì tán yàn fún Olúṣọlá deputy tí wọ́n tán sọ appointed wípé for Olúṣọlá. tán ní muslim ni àwọn aráalé ẹ̀ kọ̀wé wọ́n ní ó ti darí jíìmù ti pẹ́ They had to wọ́n ní ìdílé muslim family wọ́n fi wọ́n members ní had to kírísítẹ́nì write that he has become Wọ́n ní a original Redeemed member. Christian. pásọ̀ rìdíìmù sáyìn rẹ̀ mo kà á fún ara mi kà. Redeemed pastor had to sign the letter. I read John it. ní Fáyẹmí jẹ́ Fáyẹmí. Peter the Rock ní Fáyọ̀sì Peter the Rock is Fayoshe's name. Olúṣọlá kírísítẹ́nì ní ṣọ́ọ̀ṣì ló mi lọ. So he's a Christian. gbogbo wọn ló fẹ́ kó jà wá yẹn mo ní wọ́n fẹ́ kó jà wá. They want to Ìjọ work war nìyẹn. against us. That is the church. Béjọ Laodékè àṣírí That gẹ́gẹ́. is how the Laodicean church is. Bóde ṣe rí But lọ́dọọdún this kí a rí. is the way Bó things ṣe rí are gẹ́lẹ́ today. lónìí. This is the way things Bá are ti ń bọ̀ today. lẹ́yìn ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday wọn á yọ iye tí wọ́n. So when they are coming to church, they will remove their jewelry. Kódà ẹ̀yà ọkùnrin mi pẹ̀lú agídí àmúrẹ́ wà nídìí. Even Tó some bá men, sọ̀tò they fún will tòun have ṣọ́ọ̀ṣì wọn ń wọ́n ọmọlẹ̀. Èmi ló ń bá sọ̀rọ̀ kó bá that ti you are lù talking bẹ́ẹ̀. to me once Tó bá ti touch lù that bẹ́ẹ̀lì tirẹ̀ bẹ́ẹ̀. Wàhálà bá oníṣẹ́ ojókòó sí. Bóyá ìgbẹ́jì lábẹ́ sí dùn ọ́. Maybe you be feeling pain by yourself. Síbẹ̀ ó rìn láàárín ọ̀pá kí ni mo pè é. Ìfà méje walking among Kò tí ì jáde o. golden candlestick. Ìgbà tí gbogbo mọ̀nàfíkì ìjọ Laodékè àyẹ̀ wá lágbára pátápátá. When their body Àwọn ará bíi. was great, that these people, Ó dàbẹ́ ni pé ọwọ́ mi ò fẹ́ kà it wọ́n. seems as if don't want to Kò dẹ̀ lọ. be more in control of them. Ẹsẹ̀ ogun. Is Ẹ̀wọ̀n still tó in wí. their midst. Ó ní mo dúró ní ẹnu ọ̀nà. That I stand at the door. Mo dúró lé ẹnu ilẹ̀kùn. Behold, I stand at the door. Mo sì ń kàkùn. And now, Ẹ mà ti lé mi ìta. you chased me Mi ò mọ̀ out. fẹ́ jáde láàrin yín. But I don't want to leave Gbẹ̀gbẹ̀gbẹ̀ yín ti lé mi ìta. your town. Ẹ ti fi éèpà lé mi. Out. Your Àwọn eléégún wà lára yín ẹ ti lé mi ìta. Some of you are Ẹni olóṣèlú ti lé mi sẹ́nu ọ̀nà. politicians have chased me out. Out. Mi ò of kẹ̀lé the dúró door. láàrin kwaya níbi tẹ́ ẹ ti ń dán ní mọ́nítẹ̀ ń dìtẹ̀ yẹn. I Mo cannot ti say lọ ẹnu the choir mi ò tí ì lọ mo where dúró you lẹ́nu are ọ̀nà not yín ni ẹ̀yin lẹ lé mi I'm ìta. not done, but I'm still at the door. Ibi You tẹ́ are ẹ the ti one polóde that jà ẹnu chased me ọ̀tá out. ni mo wà. Where you are having misunderstanding and conflict, I'm still at Ipò the tí door. ìjọ wà lónìí That is the lórílẹ̀-èdè position of the àgbáyé church today. pàápàá
ní Nàìjíríà ipò tíjọ wà lónìí nìyẹn Jésù dẹ̀ lọ bó ló dúró sí. But he hasn't done completely. He's still at the door. Ó fẹ́ wọlé. He wanted to enter. Àmì sọ̀tàn kẹrẹ. But we were pushing the. Àti lọ gbégi ògbódò. We put barricades. Fún aláyè ká ṣe bó ṣe wù wá. Just give us chance to do ohun tó ń ṣẹlẹ̀ sí ọ̀gọ̀ọ̀rọ̀ ọkàn. This is what. Ẹ̀kọ́ á máa jáde. The pastor dey will be coming out. That is the pastor and his family. Àwọn kẹwàá ní ṣọ́ọ̀ṣì báyìí kan lóru èdè rẹ̀. Some people are in the church that are using that language. Àwọn gbé kọ́kọ́rọ́ sílẹ̀kùn. They are knocking. They are. Ọ̀rọ̀ yẹn á kí ìdùnnú. The father will be knocking and the wall will be breaking them, yet they will not open. It is somebody who has informed the pastor. That person has already they talk to pastor and he finds it locked. He puts a barricade by the door. Who told you? You are only locking. Do you know what is meant by idolatry? What is idol? Just leave me alone. I own my life. You chased me out. You haven't gone. Sometimes when you are carried by the message, you will not get up. Not that you are being blessed, but it's the fact that it is nothing. Nothing is your door. I went to someone's house sometimes ago. I tried to enter, I couldn't, and I went out. I looked for a stone and I started knocking the gate. He heard me. When the father started I sent him message. The message is pouring and pouring. But you refuse. You will be knocking. You will lock it. From one place to another. You are the one running away. Father is still knocking. That until the pastor finishes, that's why we come if you now come and know the purpose of this message, I will just leave your church. I will leave your church. I stand at the door. I stand at the door and knock. Sometimes the message will knock your heart or break your heart. But sometimes we just shake our body. That there's no problem. No one will judge me. Your heart will be beaten, to be beaten. Iṣẹ́ tó ń ṣe lónìí nìyẹn. That is the work that is doing in the church. It's nothing. Kódà ibi tí ìjọba lónìí ló jẹ́ kí àwọn kan tí ò bá ẹ̀kọ́ wọn sọ̀rọ̀. The position that the church is today that some people know I think believe their gbogbo ayé lónìí ìjọ tó wà nínú ayé lónìí pé generation Laodicea ni wá. We are the generation of Laodicea, though I didn't believe that. Báyé ṣe rí ni wọ́n ṣe rò bẹ́ẹ̀. It is the way things are in the world today that they actually. Gbogbo ìjọ méjèèjì yìí ló ṣe wà nínú ayé lónìí. All these are still in the church today. A ti máa rí àwọn kan tí ayé wọn dàbí Éfésù. Àwọn kan dàbí lifestyle is like àwọn kan dàbí Philadelphia. Some like Philadelphia and some like Smyrna. Ṣùgbọ́n àwọn tó pọ̀ jù ló jẹ́ pé Laodicea ni wọ́n. Those that are much that are many are from Church of Laodicea. Òun lẹ ṣe máa ń gbọ́ kó kú bẹ́ẹ̀. That's why you hear that. Kó kú bẹ́ẹ̀. She die now. Ẹ ọmọ ọ̀dọ́ tó bí fi nà. Even church members. Àwọn bíbọ̀ òróró sí ọjà. Àwọn bíbí omi sílé. To sprinkle their goods as well as their houses. Mo dúró lẹ́nu ọ̀nà. Mo ń ṣe kéde. Kákùn bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi
tí ó sì ṣí ilẹ̀kùn èmi ó sì wọlé tọ̀ wá. Ṣé ẹ rí i pé omi rìn nínú ìjọ máa wọlé wá bá. the midst of the church, I will enter. Ṣé ẹ mọ wàhálà tí ìjọ yìí ní? The problem that this church has, yàtọ̀ sí bàjẹ́ wọn. apart from wàhálà tán ní ni pé their bad Ọlọ́run á gbà wá o. May God deliver us. Ẹ lọ sí ẹsẹ̀ 18 ẹ rí Let's wàhálà go wọn. to verse 18. èmi fún ọ ní ìmọ̀ràn pé kí o ra wúrà lọ́wọ́ mi To purchase from tí a ti gold yà and nínú fine, iná and kí tested ìwọ by kí o lè fire, di ọlọ́rọ̀ that you may be àti well aṣọ funfun and white clothes, kí ìwọ kí o lè fi wọ ara rẹ to clothe you and kí to ìdí give ìhòhò rẹ the shame of kí your ó má bàa dignity hàn. from being Ẹ padà seen. sí 17 solution la fún wọn yẹn. nítorí tí ìwọ wípé Ó wí pé èmi lé ọrọ̀ I ṣe am àtúntò rich. téèyàn bá ti léwó Once you are wealthy, owó ajẹ́ kó you are gbéraga rich, and tó bá ṣọ́ra. it makes you Ìyẹn ló fi jẹ́ pé be níwájú healthy, Ọlọ́run nínú to ìjọ be proud. wọ́n ṣe pé àìfẹ́ náwó It's not ṣùgbọ́n that you Jésù don't want tẹ to owó spend money, but adẹ̀ gbọ́dọ̀ tẹ́ Jesus gbọ́dọ̀ tẹ́ ẹ fi owó sáyé rẹ̀ money. ọkàn ní Jésù ń wá mo ní Jésù ń wá It is so that bí Ọlọ́run bá lò ọ́ láti ṣe nǹkan kan if God èrù tó ṣe yẹn inú ayé la máa filẹ̀ sí ìwọ gọgọgọgọ Ọlọ́run fẹ́ kó délé Ọlọ́run má jẹ́ àjàṣe dànù. that is not what you get to. tó ìwọ You don't work in vain. ìjọ tó bá jẹ́jọ Ọlọ́run ìwọ là á máa tù ìwọ gẹgẹgẹgẹgẹgẹgẹ ìwọ ní iṣẹ́ You are the word. bá ní mo pè ní iṣẹ́ You yourself is the word. iṣẹ́ ìrìnsẹ̀ ọ̀tọ̀ ìwọ gẹ́gẹ́ Your Owó ẹ̀ ministry ọ̀tọ̀. is apart. Your Ìwọ ministry is gẹ́gẹ́. apart. But you yourself is word. Is the word. tó bá ti rí owó tó ń ná Once you tó bá ti yẹ bá get jẹ money olójú to èlé spend, ló ná èlé ló ná how much èlé do ló you wà lọ́wọ́ ẹ̀ have? How èlé much ló do ní you have? kí ló How ní much do you have? èlé ló ní. How much do you have? Bàbá ṣẹ̀rù bà wọ́n kí ni mo pè Your father. bó ṣe ṣọ́ọ̀ṣì náà ń kọ́ èlé ló fi lẹ̀ tó ń gbéra jù. Tremble. Even if Èló ló fi lẹ̀ we are tó ń gbéra building the church, how much have you spent? mọ́tò mi kí ló How fẹ́ much gbéra ga did lé you lórí. give? Is it the church vehicle? How much have you given out? Ọlọ́run lè gbẹ́yọ ẹnìkan dìde God can raise just one ẹyọ ẹnìkan person. dìde. Just one person. Tabernacle tó tóbi jù ní Nàìjíríà lónìí The tán ló yẹ dépò lórí sọ greatest ẹyọ ẹnìkan lè kọ́ lọ́jọ́ kan ẹyọ ẹnìkan tó a sì. single Wọ́n dẹ̀ person parí ẹ̀ within 6 do months it and finish it, complete it within 6 months. ẹyọ ẹnìkan. Just one person. Iṣẹ́ a máa lọ níbẹ̀ 24/7. And work will be going on there. Construction will be God going will on tell there you. every day. And for God to Mo ní kó ṣe kó tẹ̀. useless money. Kó máa gbéraga torí ìkankan. Ó ní mo Don't rí be ọ̀rọ̀. proud because of anything. Torí ẹ̀bùn I tó bá am rich. gbéraga. Or because of your Mẹ́wàá dípò ẹ lọ́jọ́ kan ṣoṣo. Ènìyàn mẹ́wàá. 10 people will replace you in one day. Ènìyàn mẹ́wàá. 10 people. Wọ́n useless yẹ kalẹ̀. You will be useless. Owó à useless pátápátá. Completely. Mo ti ẹ̀ mọ yẹn. Kò tún tó yé mi ní gbogbo ẹ̀ pátápátá. So mo máa rá bàbá ní pátápátá. À useless yẹ wàá rí pé You be ó dàbí ọ. rendered Ó dàbí ọmọ mi kan. useless. Ó Just like ní my ẹlòmíì gbéraga ńlẹ̀ ṣàpòhùn lówó. Olówó tẹ́lòmíì ní kò rẹ́ǹtì fúláàtì l'Àbújá. a person may be proud for having money in Lesha. Why the money he has is Ó ṣe pé not kò ra lẹ̀ wò. enough to rent a flat in Lagos Sábà or in kápá tó Abuja. kù bí kò ń lówó lọ́wọ́. Tọ́ba wa ní kó wá ra lẹ̀ l'Àbújá. If that person is asked to come and buy Tọ́ni kó ra a lẹ̀. portion of land in Abuja, that person will not be able to do so. Though he thought he's rich here in Lesha. Yorùbá ti sọ tó o bá ti rókò ẹlòmíì. If you have not been to another person's Kí farm, ló wà ní kò ṣẹlẹ̀? you will think that your Olóko- own father's farm Tó o tún tó ní. O ní ọ̀rọ̀. Kí lè there kejì is tó lóhùn ní? nothing that you have. nítorí tí ìwọ wípé Because he èmi said, lé ọrọ̀ I am rich. èmi sì ń pọ̀ sí ilé ọrọ̀ I am prospered and èmi so kò well. sí aláìní Ṣé owó. ẹ rí ohun tí ohun táwọn èèyàn fi ń mẹ́yọ̀ ara wọn lónìí ni pé People are using to measure èyí themselves létí akọ. is the Èyí number mọ́tò of tí a- houses and the Èyí number ọmọ tí a of bí. days and the Èyí number dúkìá of tí a ní. children. Ìyẹn ni ìgbàgbọ́. Jésù ní nonsense. Faith. All these Nonsense. they are nothing. They are nothing. Pé tọ́lọ́run bá fi mí lẹ̀. Ó dàbí ẹni kan nígbà tó Just ti kọ́ mi ti wọlé abandon- several times nígbà tá a ti Just a ti like wà lọ́mọdé someone- nígbàgbọ́. When we were still Láti young ní with kéde. faith Àwọn ọmọ mi and kọ́ lọ wà fún ní nírẹ̀ ní mọ̀ níbẹ̀ ni. Kọ́ bá rí lóun lórí. My children went Ètò to kìsì ni o. went to preach to him. Ó ní ẹ̀rí lé ibi tẹ́ fẹ́ wá wà fún. Don't you Ẹ má wọlé know ẹ the lọ house sí that àwọn you òkè. go Lẹ́yìn ò tó to? kìsì ni o. That house is Bóyá ó tiẹ̀ ní not tọ́lẹ̀tì gan. up to a kitchen.
Maybe that house didn't even have toilet. Who knows? He said, I haven't to see a wretched house that you can go to. The house that you built today. Praise the Lord. Hallelujah. Yeah. Ẹni tó bá ẹ wo pẹ̀tẹ́sì wà lórí. Look at these upstairs behind you. Àwọn pẹ̀tẹ́sì tó dáa jù láyé àtijọ́ nìyí. That is one of the most beautiful upstairs. Four corner. This is four corner upstairs. Four corner. Four corner upstairs. Wọ́n lè ní rẹ́ǹtì ẹ̀ bó ṣe wà bẹ́ẹ̀. No one wants to even rent the house again. Táwọn onílé ò bá tún ṣe bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó bá yá náà máa tà. The owners didn't restructure it. Pẹ̀tẹ́sì gidi láti jọ. As time goes on, it will be sold out. Onílé ti lọ nílẹ̀ tipẹ́ kò sí pé the owner had died since. Ìgbà yẹn. But that man. Bàrádà yẹn ló máa gbọ́ wọlé. That man, the owner, will place his hand on that veranda. Bàrádà yẹn ló máa gbọ́ wọlé. Place his hand on the veranda. I will be looking at what is going on. Àwọn olówó ìgbà yẹn. They are the. Kí ni mo pè wọ́n? Olówó ìgbà yẹn. Olówó original one. Original rich person. Mi ò mọ̀ wọ́n ò sọ̀rọ̀ mi ò mọ̀ ẹni yẹn ló mọ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ mo lọ ṣètọ́jú ní àdúgbò kan. I went for open air service. Ilé ìfọkànnà tó wà bẹ́ẹ̀ yẹn. The four corners houses there. We still remember that. Ọmọ náà rántí bẹ́ẹ̀ yẹn. Ó pọ̀ lọ. They are many. They are many. Gbogbo àwọn ilé ìfọkànnà nígbà yẹn. Gbogbo ẹ̀gbá lábàrádà ẹ̀ ní o. They are all kí ni mo pè? mud block. Ẹ bá mi tẹ̀. Okay. Sọ́sí mi sọ́sí ọ mud block. Ẹ bá ti gbogbo síta tán ṣẹ̀ṣẹ̀ ń kọ́ àwọn ilé búlọ́ọ̀tì bíi yẹ́rà àtẹ̀pẹ́ yẹ̀pẹ̀ ní yẹ̀pẹ̀ pẹ̀tẹ́ẹ̀sì yẹ̀pẹ̀ náà máa ti jọ ẹnu tí kan dẹ́kẹ̀nì níbẹ̀ ló dẹ́kẹ̀nì yẹn nìkan lórí tán fi dẹ́kẹ̀nì ṣe èmi gan ò dẹ́kẹ̀nì rẹ̀ pàkọ́ ẹni bá lówó nígbàjẹ́ á tún yóò sìmẹ́ntì orí pàkọ́ ẹ̀. Even they use wood. ẹni yẹn ló lówó káwọn ará àtàlẹ̀ fi yẹ̀pẹ̀ mọ́ gbọ̀dé wọn lórí owó ti dé. For those that are living below, owó ẹ ti not dé. the experiences hard upon them because they had money at that time. ṣé owó yẹn jẹ́ ìkẹsẹ̀ lónìí. That type of money or the wealth so get out. has nothing to do with get out. position. So what do you have and you say that you have something? Ìgbà kan wà tí ẹ máa ń gbàdúrà yìí pé kíbẹ̀sì bá máa pa mí kíbẹ̀sì pa ọ́. If anything wants to kill me, it should be Benz, Mercedes Benz that should kill you. Bẹ́ẹ̀sì mélòó ló wà ní títì bẹ́ẹ̀? How many Mercedes Benz have you found on the tó bá fẹ́ ra bàbá ìpolè ra márùn-ún kó bá lówó ẹ̀ wà á ra márùn-ún. If you want to buy it, you can still buy Mercedes Benz because no one wants to ride it again. Gbogbo àwọn eléyìí tẹ́ ẹ̀ kó jọ tó ti jọ yín lójú báyìí. All those things are gathering together. Bí mo ló jẹ ó lọ tán. Important to you. Ó lọ ẹ ò lè báyé. You can never reach. Kí lè kejì tó fi gbéraga? What else? Èmi kò sì ṣe aláìní ohunkóhun tí ìwọ kò sì mọ̀ pé. Ó lè sì tó o bá ti gbẹ́kẹ̀lé owó dúkìá ó lè sì kí ni mo pè ọ́? You are wretched. Kí ni mo pè ọ́? Bíbélì ló sọ pé ó lè sì. You are wretched, poor, pitiable. Tí ìwọ kò sì mọ̀ pé òṣì ni ìwọ àti àrè. Òṣì. Àti tálákà. Poor. Oní òhò. Oní òòrò oní ìfúnmilọ́lẹ́dẹ̀ ìjẹ̀sà oní òòrì o. Naked. Tí ò rí gbàlà tí ò ní iye tó fi gbéraga pẹ̀lú àwọn ìhàràwé bàbá pé ní oní òòrì ẹnu jésù láti kọ́ ní oní òòrì. Naked. Orin inú ìjọ kọjá. Walking in the midst of the church. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti lé ta. Those of you that are agídí out through your stubbornness. O ti ní nǹkan tó fẹ́ gbà bíbélì ìyókù ẹ̀kọ́ pásítọ̀ ni. You got what you wanted to get from the Bible. The rest is for the pastor. We are growing, developing, and we are understanding it the more. That's why we are not ashamed that this message is not like this again. Then we will explain it to the point that we understand it. Because the person teaching us is the Holy Spirit. Ẹ̀kọ́ ìjìnrere simple ó yọ ayọ̀ àti àlàáfíà ni kí ni mo pè? Joy and peace are evident. It will bring joy and peace. Á jẹ́ káwọn ènìyàn tó súnmọ́ kò ní bẹ̀rù nínú
kò ní ìfẹ́ ò ní bẹ̀rù nínú. Love has no fear. ẹ̀kọ́ ìrere máa má la kí kò sí ìjà kò sí àwọ̀ The bẹ́ẹ̀. message of the gospel has no conflict or misunderstanding. tẹ̀síwájú lábẹ́ kókó gbọ́rin láàrin ọ̀pá fìtílà méjì. Under the topic, ayé lè má gbà mí lọ títí torí àgọ́ ti lọ kódà mo ti fẹ́ di wákàtí kan. kókó mẹ́rin there are 4 points. márùn-ún mo lè má parí márùn-ún màá fẹnu kàn án torí mi ò ní kú ẹ̀kọ́ ìṣèlú sì tó ń bọ̀ bẹ́ẹ̀ mi ò kókó nǹkan tó bọ́ tí ní láàrin ìjọ yín kókó ẹ̀kẹ́lẹ́ ó gbé àwọn òjíṣẹ́ kalẹ̀. He placed his ministers láti mú ìjọ pé mo máa kàyé o bó ṣe yẹn nìkan ni mo kà máa lọ lé. to equip the church. ó gbé omi kalẹ̀ tí a máa fi fọṣọ ìkejì nìyẹn. The water of purification. ó gbé àwọn òjíṣẹ́ kalẹ̀ tó máa mú ìjọ pé tó máa mú ìjọ gbó. to keep the church. àkọ́kọ́ nìyí ìkíní ó gbómi kalẹ̀ tó máa fi fọṣọ. He placed water for purification. ìkẹta The third one. ó gbéná kalẹ̀ tá a máa lanú ẹ̀ kọjá. For purification through which we will stay through. ìkejì ó ní ọgọ́ ó lẹ́gbàá. Rise a rod. ó lẹ́gbàá. ó ní Rod kòkòkò. of chastisement. tó fi ń nàyàn. That is used to chastise. sábà lè délé. So that we might be able to get home. karùn-ún. The fifth one. ó gbé òróró báyìí. He brought tó máa máa dà sí àtùpà. to kí náà lè má bàa kú. to flame your land. ó gbé òróró. mo ní bí òde débẹ̀ lálẹ́ yìí tó máa dà sí àtùpà. tẹ́mi máa bá ní kí n tẹ̀síwájú. kódà mo lè fi márùn-ún sẹ́kọ̀ọ́ ọjọ́ márùn-ún. ó lè gbà mí lóṣù kan. délẹ̀ márùn-ún ni. tẹ́mi máa bá ní kí n ṣe màá ṣe. ṣùgbọ́n báyìí mo kàn máa máa ná jáde. kókó kẹ́ni níbẹ̀ ni màá mú. bó ṣe yẹn nìkan ni mo mú àmà lọlé. Éfésù orí ìkẹrin. lẹ́yìn ìgbà tí Jésù gòkè lọ ẹsẹ̀ kẹwàá ní kẹ́kọ̀ọ́ lè yé wa. ẹni tí ó ti sọ̀kalẹ̀. bẹ́ẹ̀ ni. òun kan náà ló sì ti gòkè ré kọjá ẹ má gbàgbé o iṣẹ́ ìránṣẹ́ Jésù lónìí nígbà tó gòkè lọ tí ò nígbà tó ń bẹ lórí ìtẹ́ lónìí lórí òkè ibi tó jókòó ní ọ̀run iṣẹ́ tó ń ṣe là ń kà fún ìjọ lónìí ẹ má kà á. òun kan náà ló sì gòkè ré kọjá gbogbo àwọn ọ̀run. Yes. kí ó lè kún ohun gbogbo. bẹ́ẹ̀ni. ó sì fi àwọn kan fúnni. orí ìtẹ́ yẹn ló jókòó sí nígbà tó ń tú ẹ̀bùn sílẹ̀. When he is distributing gifts. ó wá ń fi àwọn kan ó wá ń fi oore ọ̀fẹ́ kan fún àwọn kan nínú ìjọ. ẹ rí ìdí mẹ́ta pàtàkì tó fi gbé àwọn iṣẹ́ ìránṣẹ́ ìkalẹ̀ sínú ìjọ yẹn ló kàn fún bíbélì lẹ́ǹkà. ó sì fi àwọn kan fúnni bí àpòstélì. mi ò ní túmọ̀ iṣẹ́ ìránṣẹ́ ẹnìkan kan lálẹ́ yìí ní ọ̀kan mi lónìí ṣùgbọ́n ẹ mọ̀ pé àpòstélì wà nù jọ. àti àwọn mìíràn bíi wòlíì wà nù jọ. àti àwọn mìíràn bíi evangelist wà nù jọ. bámi lókè olùṣọ́ àgùntàn wà nù jọ. àti olùkọ́ni wà nù jọ. wọ́n ṣe pé àwọn ènìyàn mímọ́ wọ́n bá bá kẹjú o evangelist wà wòlíì wà olùkọ́ni wà olùṣọ́ àgùntàn wà àpòsù wà onípele márùn-ún ni. We have pastors. 5 pillars. kí ni Ọlọ́run ṣe ń ṣe bẹ́ẹ̀ nù jọ. máa kà á ní fún mú. fún àṣepé àwọn ènìyàn mímọ́. kíjọ lè pé kíjọ kó lè ṣe kí ni mo gbé. tí ò bá ti sí wọn olódo ní gbogbo wa. ẹni bá ṣe jókòó láti jẹ́ mélòó tá a mi kẹ́kọ̀ọ́ gbàmí àdénú sọ́jà akẹ́kọ̀ọ́ gbàmí má tún kéde agbẹ́lẹ̀ kan wọ̀. lórúkọ jẹ́ bàbá gbẹ̀yẹ́ mi kó màmá wọn márùn lọ síbẹ̀ yẹn o. kíjọ lè pé kíjọ lè pé. Church to be perfect. Or for the perfection of the church. gbàmí olùkọ́ ni a bẹ̀rẹ̀ sí iṣẹ́ kọ́. Sometimes the pastor may give àwọn message. ọmọ òṣè mi ṣẹ̀tàn ní dín kòkó ọbẹ̀ títí òfin gbọ́bẹ̀ fún ọkọ̀ ẹ̀ ó sì yín mú olùkọ́ nílé bá fún rẹ̀ fún ọ. Do when you are preparing food. What you did when you are preparing food. gbàmí olùkọ́ ni a The bá ọdún point of fún giving to your oko husband. mímọ́rì Sometimes abẹ́ ti ṣẹlẹ̀ mẹ́nu fún bẹ́ẹ̀ náà ná we talk about ọ̀rọ̀ ọbẹ̀ la wá ṣe ní ṣọ́ọ̀ṣì what you lónìí did ṣáà to fi the sọ̀rọ̀ farm. ọbẹ̀ ṣá wọ́n ti bọ̀ fọ́kàn wọ́n ti bẹ̀ fọ́kàn wọ́n ti bẹ̀ fọ́kàn. Just be talking about not preparing food ọ̀rọ̀ for the ọbẹ̀ sọ̀rọ̀ husband. nígbà wá ṣe ní ṣọ́ọ̀ṣì lónìí. Is it Ìwọ náà the mi message wá of the rí. husband? It is you that Jesus is looking for. ẹni là ń jẹ níta tí ò tọ́jú ọkọ ẹ̀ mẹ́nu kó bẹ́ẹ̀ fà á sọ. Outside.
who doesn't take care of her husband. Pastor should just leave this area. Already. Pastor, just go to another message. Leave that alone. It's enough. Orí ẹ ló kún. Your life. Kí ìjọ lè ṣe kí ni mo gbé. I want to be restructured. Ẹni bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ lánàá nígbà tó lọ́wọ́ bá gbé ìdílé ọmọ mi wá wárí. Kí ìwọ ní ìjọ ló ń wà wá gẹ́gẹ́gẹ́ Bíbélì lẹ́ka. Àṣẹ pé àwọn ènìyàn mímọ́. Àṣẹ pé. The full iṣẹ́ ìránṣẹ́. Kí ló tún pé o? Fún iṣẹ́ ìránṣẹ́. Ajáde ká lè ṣiṣẹ́ ìránṣẹ́ láti ran àwọn tí ò tí ì gba Jésù wọ́n ní gbòòrò wálé. To bring those who are yet to accept Jesus home, to bring them home. Ká ràn wọ́n lọ́wọ́. So that we will be able to help them. Máa kà. Fún ìmúdàgbà ara Kristi. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni tí gbogbo wa ní ìdá. Towards building up Christ's body. Ká dàgbà ká má sì fi lé òróró àkókò. Ká má sì fi lé ènìyàn. Ká dàgbà ká kó dàrú bò ó. So that we will develop. Ta ló láìsí pé kó o sì máa kí mi sì máa sọ pé màmá mo fẹ́ mo ṣe wà. And for me to tell to my mother that I want to breastfeed at this point. Ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún tó mẹ́sàlẹ̀ àbí ọmọ ọdún mẹ́rin àbí márùn-ún tó mẹ́sàlẹ̀ ìrìnlẹ̀ torí ayé àtijọ́ ọmọ ọdún mẹ́ta tó èèyàn yẹn. Around that I want to breastfeed. He's still running after his mother that I want to breastfeed. Mo tí mo ti mú yàn nígbà tí mo wà ní kékeré. Wọ́n á ní mo máa sọ pé káàsì máa yányàn. Ìyá mi ló ń jẹ́ dọ́kàsì. Wọ́n lọ́jọ́ tó fi nǹkan wọ́n máa fi nǹkan sórí ọmú nígbà yẹn kí wọ́n bá fẹ́ gbọmú lẹ́nu ọmọ. Wọ́n nígbà tí wọ́n was to be weaned. Kí mo rí lórí they said káàsì. I told my father that I want to lójújú. My breast. Lọ́wọ́ gbẹ́dẹ́ ti darúgbó kọ́tọ́. Ọyàn káàsì ti lójújú ó ti lógbò. Doctor's breast had wounds. Okay, lẹ́yìn ìgbà yẹn. After that. Ọgbọ́dún mẹ́fà kí mo ti máa pé káàsì máa yànyàn kí náà máa ṣẹ́nu mi o. When I was 6 years, if I now say that I want to breastfeed, it's something else. Èyí náà gbádùn ọmọdé ọ̀hún. Ọlọ́run fẹ́ ká kú nídìí ọyàn. So the father. Tó bá ń fi ẹ̀kọ́ fọ́mọ kan. Ọdẹ́jọ́ kẹ̀kẹ́ ló máa bí. You are feeding a child with pap. Ìkan náà àwọn ọmọ mi. One of my children. Wọ́n gbé fídà fún. He was given a feeding bottle. And the mother. Ọmọfà. Ìjọ kan ló fẹ́ yín já orí ẹ̀ bẹ́ẹ̀. One day he used the teeth to cut off the teeth. Gbogbo ẹ̀ dídá sí lẹ́nu kíákíá. Everything in his mouth. Ìyá rẹ̀ ní kí wọ́n wò kán tọmọdé ìlọ́wọ́. Tọmọdé ìlọ́wọ́ pé òun ò gba fídà mọ́. I don't want feeding bottle again. Àbí kí ìyẹn kan tó lọ fún ìyá ẹ̀ nìyí. Pépé ìyá ìkúrò kò yó mi. Omi ṣe tólótólótóló sí mi lẹ́nu ẹbí gbégbá mi. Ó mọ̀ ní kíáyẹ̀ túbẹ̀. Lẹ́nu kíndà sí lẹ́nu gọ̀lọ̀gọ̀lọ̀gọ̀lọ̀. Just cut the teeth. Kí a kó ní ọmọdé. Àbí kó yẹ ká kó lọ́mọdé. Leave the area of being childish. Kí a lè dàgbà. So that we mature. Títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́. Kí a tókùnrin. Now become. Èyí tí a dúkú náà dàgbà. Mo máa kà dé ẹsẹ̀ kẹrìndínlógún. Yes. Àti ìmọ̀ ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Títí a ó fi di ọkùnrin. Ká dókùnrin. Ká dé ìyẹn títí. Ká gbọ́. Really mature manhood. Títí a ó fi dé ìwọ̀n gígùn ẹ̀kún Kristi. Ká wá kúrò ní ọmọdé. Tí àwa tí ó má ṣe jẹ́ ìwé mọ́. Bẹ́ẹ̀ni. Tí a fi gbogbo afẹ́fẹ́ tí a lè máa tàn jẹ́ sẹ́yìn. Tọ́lẹ̀ na búrẹ́dì tí kò lọ bẹ̀. Tọ́lẹ̀ na súwìtì tí kò lọ bẹ̀. Tọ́lẹ̀ na kélékè tí kò lọ bẹ̀. Kẹ́ kó lọ ọmọdé ìgbéwé ṣeré. Just leave the state of being childish. Àwọn kẹ́ ti pẹ́ nù ìjọba ṣe pọ́mọdé ni wọ́n. Some that a ti lè tàn wọ́n lọ anytime. They can still be deceived. Wọ́n ò tí ì gbó. Wọ́n ò farabalẹ̀ lábẹ́ ẹ̀kọ́. They are not. Jésù wà nínú ìjọ. Ó gbọ́ àwọn kankan ká máa ṣe lónìí. Ó gbómi kalẹ̀. He set up water. Alábùkún ni fún àwọn tí ń fọ aṣọ wọn. Blessed are those who wash their robes. Revelation 22:14. Revelation 22:14. Yorùbá mi lè máa sọ̀sùn gbẹ́ èdè Bíbélì tó gbé. Ìbùkún ni fún àwọn tí ń fọ aṣọ wọn. Tó ń fọ aṣọ wọn. Blessed wọn tó lò ní àǹfààní láti wá sí ibi. Jésù ní ọ̀rọ̀ tí mo sọ fún yín ló ń wẹ̀ yín mọ́. Yohanu oníkẹ́gbẹ́gbẹ́ ẹ̀sẹ̀ kẹta. I have spoken to you. Purify. Fọwọ́ di mímọ́ nínú òtítọ́.
òtítọ́ sì Fight ní. them in the truth, and your word is Ó truth. gbómi kalẹ̀ sínú ìjọ. He's placing water in the midst of the Kí church. gbogbo wa kó wẹ̀ ní agbada omi. We all Éfésù dress orí in karùn-ún. a bowl of water. Ephesians 5. Ẹ máa bá mi lọ́jọ́ mi. kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn Kó tí sọ a ti ìjọ ọ̀rọ̀ di wẹ̀ mímọ́. nínú agbada omi. Mo ní kó sọ ìjọ dà. fight the church Ìjọ di mímọ́. Nínú kíni. nínú agbada Bowl of omi water. Kó fi ọ̀rọ̀ wẹ̀ nínú kíni o. nínú agbada omi Kó lè mú ìjọ wá sí ọ̀dọ̀ ara rẹ̀. That it might bring us Ìjọ tó ní to ògo. Gẹ́gẹ́ bí ìjọ tó a lógo. glorious church. ní àbàwọ́n Without Ó jókòó judging. sínú ìjọ. So he's sitting in the midst of the church. Olúwa jẹ́ kẹ́ ẹ délé o. God will make you to get. Pàpàgbọ́ yẹn ló máa ó tún gbé náà kalẹ̀ sínú ìjọ. Then he set on fire in the midst of the church. Pétérù máa fi yanjú ẹ̀ kí má ta ẹ̀kọ́ jẹ̀nà. Pétérù kẹ́ni First orí ìkẹ́ni ẹsẹ̀ ìkeje. Pétérù kẹ́ni yóò ìnáwó ìgbàgbọ́ yín ẹ̀hẹ́n tí ó níye lórí ju wúrà tí í ṣègbé lọ ẹ̀hẹ́n. bí ó tilẹ̀ jẹ́ pé iná ni a fi ń dán wò. Iná ó gbé náà kalẹ̀. Málákì ló sọ bẹ́ẹ̀ o. fire. Bí a fi náà dán wa wò orí kẹta ẹsẹ̀ ìkejì àti kẹta. Be tested Ó by gbé náà fire. kalẹ̀. Wàhálà máa ń wà fún onígbàgbọ́. Problems. Jésù ló jókòó nínú ìjọ. Táwọn àti bẹ́ẹ̀ wá máa gbanú iná kọjá. Ṣùgbọ́n iná ò ní pa ọ́ lára. Àkókò omi ò ní pa ọ́ lára. Òun ló dáná yẹn. Iná yẹn ń jó. Was the one that Ṣùgbọ́n kò ní pa ọ́ lára. fire. Jésù ni nínú ìjọ. That is church in that is Jésù kò the place of the fẹ̀rẹ̀. Wọ́n church. sáré. Mo pàpà ń fẹnu kan lọ. Ọmọ tí bàbá bá wí. Bàbá fẹ́ olóṣè kéde. The child that the Bàbá father loves that ó ní tí àbá bá yín wí. Ọmọ àlè ni yín. then you are Tó o gbọ́ bad. ìgbà lọ́wọ́ báyìí. So he's holding rod in his hand Ó máa ń bá ní wí. to chastise. Ẹgbàá wà lọ́wọ́ rẹ̀. ìyá Ìgbẹ́ ló ní sọ pé ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ léṣe kéde ló ń kù mí ni. Refresh my soul. Ṣé Bíbélì yé mi dáadáa rẹ̀? Tó rìn nínú ìjọ That ni. is working the midst of the Ọmọdé church. yóò rà ṣe dáadáa. This child, you are not doing well. You are not doing Ilé well. tó bá nídìí ẹgbàá wọn àti ẹgbàá. Èsì gbogbo ọmọ ló nídìí ẹgbàá. Ọmọ mi ọ̀rọ̀ Not mi. every child that Ọmọ mi needs kó to bá jẹ ní be ti flogged. But sometimes it may Kó bá be jẹ just ní ti pé ní ordinary ẹ̀kú. words. But there are some of them that need Ẹ̀rì yẹn ní chastisement. Hébérù oríkejì ẹsẹ̀. We see that in Hebrews. Tí bàbá bá fẹ́ ló ń bá wí. Anyone Bàbá that bá wí, ọmọ father àlè ni. loves, he chastises or disciplines. Ṣé gbọ́? He chastises or Ètò disciplines. rẹ̀ nìyẹn. That is his plan. Ó máa ń fẹ́ gbà á sí. He uses rod. Ẹnu àgìjù ó ní mo fọ oúnjẹ fúnlẹ́fúnlẹ́ bọ́ ọ yín. In the wilderness, Kí ẹ bàá lè mọ̀ pé ènìyàn kì yóò wà nípa. so that we know that man will not Ẹ̀rì live by nínú bread, Deuteronomy he will not orí live kẹjọ. by bread alone. Finally, Deuteronomy mo ní 8:25. ó máa da òróró sí àtùpà yín. Iná yín ò ní. Oily, your Ẹ̀rì ẹnu leg. Sáyà orí kẹrin orí ìtẹ́ ló ti gbé. This is Ó Zechariah gbé chapter bọ́ọ̀lù 4. yẹn kalẹ̀. Òkè lọ́run náà tó bá máa rọ òróró sí. That Ó oil máa will rọ be sí. poured on the lamb Gbàdé bá right kàwé on ẹ̀ka the top. orí kẹrin ẹ jẹ́ kí n kà ẹ jẹ́ kí n kà ẹ jẹ́ kí n kà. Zechariah chapter 4. Ẹ jẹ́ kí n kà ẹ jẹ́ kí n kà. Zechariah chapter 4, Ẹgbẹ̀ ní ẹsẹ̀ ìkejì sí ìkejì. 2 to 7. Ẹ pàdé mi nínú ẹ̀kọ́ máa dórí ẹ̀ ibi tí mo fẹ́ ka ẹ̀kọ́ máa débẹ̀ láìpẹ́. Yes. kí ni ìwọ rí Kí ló rí? And what have you seen? mo sì wí pé Yes. mo wò Ẹ̀hẹ́n. ìkíyèsí ọ̀pá fìtílà tí gbogbo rẹ̀ jẹ́ wúrà Ẹ̀hẹ́n. pẹ̀lú Amplify kòtò it rẹ̀ again, lórí brother. rẹ̀ Ẹ̀hẹ́n. pẹ̀lú fìtílà méje rẹ̀ lórí rẹ̀ Ẹ̀hẹ́n. àti àrọ̀ méje Àárọ̀ méje. Ẹ̀hẹ́n. fún fìtílà méjèèje Ẹ̀hẹ́n. tí ó wà lórí rẹ̀ Ẹ̀hẹ́n. igi oríṣi méjì sì wà létí rẹ̀ Ẹ̀hẹ́n. ọ̀kan lé apá ọ̀tún kòjó náà Ẹ̀hẹ́n. àti èkejì lé apá òsì rẹ̀ Ẹ̀hẹ́n. mo sì dá mo sì fún áńgẹ́lì tí ń bá mi sọ̀rọ̀ pé. Ó ka ìgbésí ọwọ́ rẹ̀ Yorùbá yẹn ò ní gbé dáadáa. And said to me, what do you see? Yes. I said, I see, and behold a lampstand, all of gold, with its Gbogbo gold, ìdí pé ní wúrà. wúrà, Ìjọ nìyẹn ọ̀pá fìtílà tá ń kà ọ́ nìyẹn mo fẹ́ parí ẹ̀kọ́ síbẹ̀. with its bowl for oil, Wúrà ni on the wá top ní of agbo it, lórí níbi tá a máa ń da òróró sí. and the 7 lamps on Ẹ̀nà it. ni ò ní kú. Ó jókòó kí ẹ̀ mọ́ kú. He is sitting so that your fire will not quench. Yes. And there are 2 olive trees by it. Ìdí òróró tó ń da òróró sí ó wà.
one upon the right side of the bowl Aka. and the other upon the left side of it. Ẹ sì tán. So I asked the angel who talked with me, what are these, my Kẹ́nà Lord? wọ̀nyí. Yes. Then the angel who talked with me answered me, do you not know what these are? And I said, no, my Lord. Then he said to me, Yes. this addition of the bowl to the candlestick causing it to yield a 6 weeks supply of oil from the olive tree. Ibi ká máa da òróró sínú àtùpà èké náà má kú la ṣe ń da òróró sí kí náà má kú kó má kú kó má kú kó má kú. Yes. It is the word of the Lord to Zerubbabel. Ọ̀rọ̀ Ọlọ́run sí ìjọ Ísírẹ́lì nígbà yẹn olórí wọn gómìnà wọn àtàlùfáà wọn ni wọ́n ránṣẹ́ sí nígbà yẹn. Bíbélì nígbà yẹn. Saying not by might, Kì í ṣe nípa ipá àti nor by power. Pé ìrìn àjò ayé kò ní rẹ̀ ọ́. Amen. Kó má bàa rẹ̀ ọ́, àwa máa da òróró sí. So that you know Pé kì í ṣe nípa ipá àti agbára. not by Orí power ọ̀fẹ́ ló fi máa làjà. but by my spirit. Pẹ̀lú Praise the ìlànà Lord of ọlọ́wọ́. all. That is the only place Nígbà that tó bá will ti be dé helping you. kùnìta tó fẹ́ When rẹ̀ you get ọ́, to a junction wọ́n that da will òróró will sí àtùpà all rẹ̀. will now be Iná máa dà sí àtùpà will rẹ̀. Pé kì í ṣe ní ipá àti agbára kọ́. It's not by Pé power oṣù of tó ń jà mind. yìí máa jà fún ọ. This battle Máa I jà will fún fight ọ for sọ́bẹ̀. you. Olúwa á jà fún mi. Olúwa will fight for me. Ìgbà tó wá dẹ́sẹ̀ kéje. On getting Ó ní ìwọ òkè ńlá. to Wájú àwọn ọmọ wọ̀nyí. Torí mo ti da òróró sí. Ó de pẹ̀tẹ́lẹ̀. You will Ó de pẹ̀tẹ́lẹ̀. become Bàtà bá dé má ti orí kẹ̀ẹ́dọ́gbọ̀n. on getting to Bẹ́ẹ̀ni pé Matthew. òun lè fi rí wúyá mẹ́wàá níbẹ̀ yẹn. That's why we Òróró see àwọn kan tán. virgins. Some Gbogbo of wọn them tó they are wọ́n- oil finished. They all Bàbá wà lókè láti dá dust òróró sí. off and set up. Ẹni bá lóhùn nídìí The òróró ni bàbá òkè father fún lóhùn. is there to pour oil. So ó rìn láàrin ọ̀pọ̀ àfìkìlà méjì. Yóò da òróró sí àtùpà. Oil in your lamp. Fìtílà rẹ̀ ò ní kú. Will not be quenched. Kò ní rẹ̀ ọ́. You will not be Mo lè weary. fi rí nígbà míì tó bá ti ń rẹ̀ yín lọ. Sometimes when Ẹgbẹ́ you are ìdẹ́ni tó kú weary, ká dé ìgbà míì. then Àti suddenly gbàdúrà one ní man ní lára will gbogbo rẹ̀ akéṣà àdàrú ojú yín àdàrú. Ẹnìkan dédé da òróró sàtùkọ́ àwọn akẹ́yẹ dédé dìbò dárúkọ ní wà á tún gbàdúrà bí wákàtí mẹ́ta wà á tún ṣe wà á tún ọ̀rọ̀ rẹ̀ á tún sọ jí àti da òróró sí àtùpà. all has been put in your land. Ó rìn láàrin ọ̀pọ̀ àfìkìlà. In the case of 7 golden candlesticks. Mo mọ̀ pé kì yóò fi mí sílẹ̀. Mo mọ̀ kò ní wo mímìíràn. Ìgbà tó bá dàbí wípé agbára mi kò tọ́gẹ̀ yóò dìde láì rànwọ́ sí mi. Ó rìn láàrin ìjọ ó mọ̀ ọ́ kò fi ọ́lẹ̀ kò fi jọ ọ́lẹ̀. Never Ó let ní ṣubú. you will not Ó ní ṣubú. Ó ní jèrè rẹ̀. Ó rí ẹsẹ̀ rẹ̀ mú lọ on your létí. feet. Ó mọ̀ ọ́ kò ní. Oníkò ní sílẹ̀ lọ́kọ̀ọ̀kan. Mo mọ̀ kò ní wo mímìíràn. Ìgbà tó bá dàbí wípé agbára mi kò tọ́gẹ̀ yóò dìde láì rànwọ́ sí mi. Níbẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo mọ̀ kò ní kọ́ mi sílẹ̀. Mo mọ̀ kò ní wo mímìíràn. Ìgbà tó bá dàbí wípé agbára mi kò tọ́gẹ̀ yóò dìde láì rànwọ́ sí mi. Àgbọ̀dá ayérayé. Ọlọ́wọ́ bàbá. Bó ṣe ń kìlọ̀. Má jà tilẹ̀kùn mọ́ o. Gbogbo àwọn tó ti géètì ọkọ̀ wọn. Tí ẹ̀kọ́ wọlé mọ́. Olúwa jẹ́ ìṣílẹ̀kùn fún ọ. For you, Ìwọ tó fẹ́ kí gbogbo èèyàn kó ní ìgbàlà. you that want everyone to be Fẹ́ saved. ká parun. You don't want us to Ó perish. ń tọ́jú ìjọ lọ́wọ́lọ́wọ́. You are caring Ó ń gbà for ní the ìjọ church. kọjá You are lọ́wọ́lọ́wọ́. watching the midst of the church. Ìgbà ní ànánú wàhálà kọjá. You are passing through. Wàhálà náà kò ní pa yín lára. They will not at the end by Ẹ that trouble. jáde nínú wàhálà ìbí You will wúrà. come out of your challenge. Ẹ jáde gẹ́gẹ́ bí wúrà. Jésù ń bẹ láàrin rẹ̀. Jesus is the need. Jésù ń bẹ láàrin rẹ̀. Jesus is in his Eléyìí ò ní jó. Amen. Bí o ṣe darapọ̀ mọ́ Ṣédrákì, Mẹ́sákì, àtàbẹ́gídígò nínú iná. Bẹ́ẹ̀ ni wọ́n Jésù darapọ̀ mọ́ wa. Likewise, you are identified Gbogbo àwọn tó ń la wàhálà kọjá. passing through one challenging Tó jẹ́ pé wọ́n ti dá májẹ̀mú pẹ̀lú rẹ̀. This covenant with Tí you wọ́n jára ilé rẹ̀. of God. Lónìí Olúwa mú wọn làjà.
Wọ́n làjà. Wọ́n làjà. Ogbó mi kalẹ̀. You are putting up water. Bàbá jẹ́ ká jókòó ti ọ̀rọ̀ rẹ̀. Jẹ́ ká fọ aṣọ wa nínú ọ̀rọ̀ rẹ̀. Ìgbà tó bá dédé fún wa lóúnjẹ bútẹ́bútẹ́ jẹ tó yọgbà sí wa, má jẹ́ àjàrí o bàbá. Má jẹ́ àkù sí ọ o bàbá. Olùgbàlà ó ṣàrí wa. The Savior you have seen us. Ọmọ yàtọ̀ sí ọmọ. We are different. Ọmọ méjì kan ò jọra. Two children are not the same. Ọmọ wọn tó máa fi mú wa délé. Know how you will handle. Gẹ́gẹ́ bí ẹnìkan tó mọ ibi tó ti mú wa wá. Orí wa kó tó pè wá wá síbi tá a wà yìí. Olúwa má jẹ́ orí wa ọkọ rẹ̀. Gbogbo ọgbọ́n tó ń talé wa lórí. Kí àrùn wa lọ́wọ́ bàbá. O tún jókòó sọ́run. O tún bójú tó wa, o tún jókòó sáàárín ìjọ. Lẹ́lẹ́yẹ ẹnìkankan. Bí a ṣe gbẹ́kọ̀ ọjọ́ máa ń lù. Gbogbo wọlé wa lọ́tún bàbá. Túbọ̀ kan wá gbé náà sí bàbá. Gbogbo àárẹ̀. Bàbá, òróró sàtùpà wà lálẹ́. Pour all upon our lamp. Òróró sàtùpà wà lálẹ́. Pour all into our lamp. Ògo yóò jẹ́ kẹrẹ. Glorified. Ògo yóò jẹ́ kẹrẹ. Lord. Jẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa. The grace of the Lord Jesus. Bẹ́ẹ̀ ti Ọlọ́run. Ìdàpọ̀ Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó wà pẹ̀lú yín. Lórúkọ Jésù mo bá a dùn. Sàmẹ́yìn ẹ̀kọ́ kan lẹ̀ dá.